Àdùnní ní wá bá mi pọ́n ọkọ mi lé, wá bá mi pọ́n ọkọ mi lé o. Kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mi ṣe, wá bá mi pọ́n ọkọ mi lé. Ọlátúnbọ̀sún ni olómi gbó, Ọlátúnbọ̀sún ni olómi gbó. Kẹ́ni kọ́kọ́ máa wojú ọkọ mi, Ọlátúnbọ̀sún ni olómi gbó. Mudashiru Ọlátúnbọ̀sún o, adùn lójú ṣó ń bẹ nílé ní ààbò òde, bó bá ń bẹ nílé dákun mọ́ wá gbọ́ dídùn ẹnu mi, torí Àdùnní Adé ló gbé wá bí lónìí. Olórí Ọlátúnbọ̀sún ló ní mọ́ọ̀kì ọlógúnlógún, ó pé mọ́ọ̀kì ọlọ́gbọ̀n ọlọ́gbọ̀n, ó ní kí n pè é bí ológun ẹ̀rọ. Àdùnní Adé ní kí n pè é bí ọlọ́gbọ̀n ìwòvà, ó ní bá mi pé Mudashiru Ọlátúnbọ̀sún Adé, adùn lójú bí elégbèje, bí elégbèje, bí elégbèje àdáni. Ọlátúnbọ̀sún bí etí ẹ̀ bá jẹ́ ọmọ mi kan, Àdùnní Adé ló gbé wábì lónìí. Ó pọ̀ ní ṣọjọ́ òbí rẹ̀, ọmọ Ìkàrí Àkókò tí ṣọjọ́ òbí lónìí. Kóríjẹ́ ògbó kóríjẹ́ òpẹ́, orí tí ó bá dádé oníkú ní rèwerèwe, ọrùn tí ó wé jìgbà ìlẹ̀kẹ̀ kò níkú ní kékeré. Mudashiru o wá ní kánjúkú, Ọlátúnbọ̀sún o ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ lágbára Elédùmarè. Òkú ọdún kóríjẹ́ ògbó kóríjẹ́ òótọ́, wàá dàgbà wàá dógbó nílé ayé, ojú rẹ ò ní ríbi, àyà ò ní kú mọ́ lórí. Mudashiru Ọlátúnbọ̀sún, Àdùnní Adé ní ń wí fún, ó ní tó bá jówó lòun ní bóun fún lówó owó àtán, bó sì jáṣọ ni aṣọ àdògbó nílé ayé. Ó ní ìfẹ́ ìfọ̀kànbalẹ̀ ni mo fẹ́ fún Ọlátúnbọ̀sún tí ń ṣọjọ́ òbí lónìí, torí Adé mi ni, ìfẹ́ mi ni, ayé mi ni, ẹni ọkàn mi yàn ní ṣọjọ́ òbí lónìí. Àlàmọ̀ kẹ́ máa bá mi relé bàbá tó bí i lọ́mọ. Mudashiru Ọlátúnbọ̀sún ń gbọ́ ṣé Ìkàrẹ́ Àkókò níṣe lé àwọn bàbá rẹ̀ gangan. Ilé ọmọ Ìkàrẹ́ Àkókò ṣe mọ̀ bọ̀ lókè ebẹ̀ òun ni nílé bàbá tó bí ọlọ́mọ. Mọ́ gbọ́ dídùn ẹnu mi, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ilé ọmọ olókè méjì lórí ara wọn. Ọmọ àṣekàrẹ́ Àkókò ríbo ni wọ́n kì í lé bàbá rẹ̀. Ilé ọmọ ẹkùn òkè yóò, ọmọ orímòrò, ilé ọmọ ẹlẹ́yìn kùlé Adéwuyì, ọmọ òrìṣà jẹ́ ń ṣe bí onílẹ̀ yìí. Ọmọ ìṣọkọ dúdú ṣọkọ pupa, ọ̀ṣọ́kọ èyí rọ̀bọ̀tọ̀ tí ń taṣọ lọ́jà ọba nílé bàbá tó bí i lọ́mọ. Ṣé bí ó ẹ̀yin lọ́mọ ọmọ abọ́lọ́mọ márùn-ún pín gangan. Ilé ọmọ ẹkùn òkè yìí ó, ọmọ yìí bíríkítí wọnú owó, ilé ọmọ òrùlẹ̀ bárí oko wọn nílé bàbá tó bí i lọ́mọ. Ọmọ oríṣiríṣi ọbẹ̀, ọmọ òrìṣà jẹ́ ń dà bí onílẹ̀ yìí. Bí wọ́n bá ṣe bí onílẹ̀ yìí, ẹ dákun wọn lè hùwà bí onílẹ̀ yìí láéláé nílé bàbá tó bí i lọ́mọ. Ọlátúnbọ̀sún mọ́ gbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ àrímòrò, ọmọ àyàyà yóò bímọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìkàrẹ́ ọmọ onígi mẹ́ta ọ̀nà ìtẹ̀lẹ̀ ni wọ́n kì í lè bàbá ẹ̀yìn. Ìkàrẹ́ lọ́mọ ìjùwàǹjúwà ìlẹ̀kẹ̀, ọmọ jùwàǹjúwà ìlẹ̀kẹ̀ ni wọ́n kì í lé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yìn lọ́mọ gìrì òkè tí ń bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ oníṣu àrógùn ọ̀bẹ ni wọ́n kì í yín. Mọ́ gbóríkì àwọn bàbá tó bí i lọ́mọ gangan. Ẹ̀yìn lọ́mọ àpáta tí ń bẹ nílé àwọn bàbá rẹ̀ gangan. Àṣeyíṣà mọ́dún ọ̀la ni Ọlátúnbọ̀sún, ọkọ Àdùnní Adé tí ṣọjọ́ òbí lónìí. Kóríjẹ́ ògbó kóríjẹ́ òótọ́, àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún re. Kó o gbó bí olúgbogbo tí ń gbó, kó o gbó bí olúgbogbo tí ń gbó, kó o fọwọ́ pawú, kó o fèrègì ìjòbí. Àṣeyíṣà mọ́dún lọ́lẹ̀ Elédùmarè ọba.